As we honor God in the spirit stream, with praises. I went to Ibadan. And I brought two pastors. They're pastors. They're ministers. They're gospel ministers. It's my privilege to introduce and invite to the podium. Pastor Laide. Pastor Laide and Pastor Yinka Adebukola. Ati Oluswaguton. Tell me as I invite Pastor and Pastor Mrs. Laide and Yinka Adebukola Eru Jeje from Beulah Voices International. Lati Ebate of Jesus. Beulah. Praise the Lord. Hallelujah. Shout hallelujah. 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 Do we have people that can shout hallelujah anywhere? Shout hallelujah! Amen. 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 Shall we have a seat, please? We bless the name of the Lord for the grace He has given unto us. Bless God for bringing us all the way from Ibadan. And we landed safely. We bless God for that. My name is Yinka Adebukola. My name is Laide Adebukola. It's Laide Adebukola. He's my husband, though. We sing together, we dance together, we eat together, we sleep together, we go together, we sing together. Do everything together. We will make everyone together in Jesus' name. Shout hallelujah! Hallelujah! God bless you, man. Thank you so much, in the name of Jesus Christ. Amen. Bless God for your life, and we thank you for this opportunity. Loruko Jesu, e oni sise o. Amen. Ṣe Ọlọrun a ma dara si lọwọ yin. Amen. Loruko Jesu be ba se n di mimo, e ma di mimo. Amen. E ni di dakuda. Amen. E ni di radada. Amen. In the name of Jesus. Amen. I bless God for the life of all the ministers of God here. I thank God for your life. The Lord is your strength in Jesus' name. The Lord will uphold you too in Jesus' name. I thank God for the life of my brother, Pastor Ojo. We bless God for his life. Hallelujah. We came from the same place. We are from the same town. He's my senior prefect when we were in primary school. Shout hallelujah! Hallelujah! Mo dupe lowo Olorun gbogbo awon eniyan Olorun to wa nbi. Loruko Jesu adura yin a ma gba o. Amen. Te ma se t'Olorun obi ni gbo adura yin loruko Jesu e ni dawole. Amen. I thank God for all the men and women of God that the Lord has used for our lives. Starting from my father in the Lord Pastor THS Ijaupo all the way in Ibadan over there. I bless God for his life. I thank God for the life of Mama Bola Are. The Lord used her for me so much. I pray that the Lord God Almighty will uphold her to the end in Jesus' name. Amen. Now we want to return glory back to the Lord. Ake Lord dupe lowo Olorun. Aki gbogbo choir. Aki gbogbo instrumentalist. Eshe o. The Lord will bless you in Jesus' name. Amen. Ohun ya ma da. Amen. Leti awon angeli. Amen. Ati leti awon orun. Amen. Gori e ni kokoko kuko. Amen. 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 A fe lo yin Olorun wa ṣugbọn gbogbo eyin eniyan Olorun eyin na gbo awon kan la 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 ti Olorun tin se nbi ti Olorun so ti Olorun to je ki awon eniyan Olorun ma so lati nkan Olorun nikan lo le se o and is good wa better ki nkuku taku ti Olorun se kan bayi ki nkuku ko ile atona e kokuku se kini o kokuku taku ti mo fi nkan mi mo mama wonu ese mo Jesu to sin ba so be to wa legbe pe Jesu ti to Jesu to sin e ani ki na wa kiri gan na ki na what else are you looking for? Jesus is enough. Jesus ti to. Is enough. Wa nkan mi ka kiri mo. Ese na lo ma pe eniyan niya pelu Olorun. To ba ti towo bese, o tan, o ma gbadu Olorun lo ni o. Sori iro kekere to we pe iro lasan yen. O ma da wahala ale. Ki je ka dure eyan o gba. O ma block arin eyan ati Olorun ese. Ife ku fe,
Pornographic pictures on phone. Eh? Lori Facebook, you low la joko ti owo obirin o de bere sini wo. O wa loruko Jesus loruko Olorun wo le down. Adura re oni di aruwo lasan leti Olorun loruko. Amen. Thank you. Na jina si ese sa fun ese. Wa de ri pa adura re a ma gba. Amen. Je ka de duro lori ese wa. A fe lo yin Olorun. Ma ju owo si Oluwa. Wa ni ta lo da bira. Kabiyesi. Ta lo da bira. Aloda bira o o o luwa gbogbo eniyan paruwe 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 pe ta loda bira ta loda bira kabi esi oluwa ta loda bira ota ota ninu gbogbo agbala aye ta loda Oba iye Jesu Jesu Oba ogo Olorunko aperire Jesu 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 Oruko Jesu yi Yes O lo se on gbogbo ti a ri ti a gbo Oruko Jesu yi Yes O lo se se agbara ati iyanu Jesus, Oba nla, Jesus, Oba iye, Jesus, Oba ogo, Olorunba pere, Jesus, Gbogbo rere aye ko si eni to dabi Oba mimo. Ninu orun onikan ni jile baba agba o oruko ti ku gbo to sa oruko ti arun gbo to wole o ije oku gbo re o pa lolo oku ojo merin gbo re o da alaye o oko soso ajana ku to me aye ati orun oba mi to soro ni orun ti aye sara la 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 mimo mimo olohun wa kuriri olohun wa kuriri so pe jesu oba iye jesu Oba la Jesu Oba ogo Olorunba pere Jesu Emi pe Jesu mo la mo lowo mo do loro mo rire Emi pe Jesu mo bo lowo aye mo bo lowo ese mo bo lowo ogun Emi o mo bi to ti jade wa Emi o mo bi ti Olorun ti mu o Oruko Jesu lo ngba ni oruko Jesu lo nla ni oruko Jesu lo ngbe ni ro oruko Jesu lo ngba ni lowo aye awon kini nbe laye oruko Jesu ni oki je kan gbe ni mi o awon agba mi kan be ninu aye oruko Jesu ni oki je ka gba mi aye o gbe ni lo oruko yi dun o dun gan ni bo oruko re ti to oruko re ti dara to oloruko ka obi ara oloruko ka obi ibon oloruko apepe tan oloruko akiki tan oloruko ayinyin tan Olorunko ti o sari, Olorunko ti o tori, Olorunko ti o so ogonu, Olorunko ti o yi pada, oruko re la bu aye ja, oruko re la orun ja, olu ninu awon orun o, ofi na de telu telu baba agba, kogun kogun ode orun, opo to so aye, opo to so orun, opo to re ru oke re ru isale ru gbe ru gbe, awuwo ma se egbe, oba to tele sori omi, oba to sasa ma lojo, ijela ninu awon orun to mo ba mo se denu alaboyun, oba to mo fo mi se de inu agbo, maramara to mo ye rupa ile emi wa ye ko si ani to dabi re oloju gborogodo to kari aye eleti gborogodo ti oro kisu apala to so gbogbo aye ro abi a ma boja gboro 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 olomo pupo ti o so mo nu o moruko mi o moruko re baba arugbo ojo o dagbadagba ko sari o dagbadagba ko tiri o dagbadagba ko tori o dagbadagba ko ni ipeku o sa terere o terere o terere o terere o terere O terere kari aye o alai ni ipekun alai ni ibere alai ni arin gbogbo oba ti ko ni opin aye raye ninu aye raye ki aye
to ma be lo tin be ki owa wa to wa lo ti wa mi mo mi ma joruko laipe ni kokan lara omi mi to mi le aye kiji o to bi to bi orun ogba o fa aye sapo ti fi se o o kere kere o gbe enu eniyan ara mi orire eledun ma re o aditu aditu o aditu aditu wo le tu wo le tu wo le tu wo wa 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 mo ri ta lo le ri bi o bi oku ta lo mo bi ti a fe fe tin fe wa ta lo mo bi ti a fe fe n fe lo se bi iwoni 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 ana iwoni oni iwoni ola alana ofana oloni ofoni olola ofola oba to lo kan rin kese eleru niyin olorun agbaye eru gegegegege to gbe eru aye mi eru gegegegege ti eru ki ba oloje ki wa paruwo soke mo wi pe olorun mi
tala le fiwe ninu oba ta lo le shakawe ologo julo emi ori akawe jesu ninu aye akawe re o si lorun o gbogbo oba tala le fiwe tala le fiwe tala le fiwe ninu oba tala le fiwe tala le fiwe ori re ninu oba Shakawe, Oyo, Dodo da wa ti gbe ru awon orun pase. Kabiyesi. O nilo ko gba permission. Lawo ede gangan ko to da olare. Rara. Rara. Olorun ti o ki gba aye ki o ki gba permission ko to segun fun wa. He take decision by himself and for himself. Yes. The Lord. Ha, tala le viwe. Nilo oba. Into pure and father. Le viwe. Oba yera ye oba ta lo le shakawe ologo julo emi ori akawe jesu ninu aye akawe ra o si lorun o toto oba ta le fiwe ninu oba ipoya ta le fiwe ninu oba Shakawe, oh Lord, you love. Ebi ori akawe Jesu, ninu aye. Akawe ra osi lorun o, toto oba. Now listen, listen. Jojo ba inu yin ni, ki sebe oba koba. Sadiwu kedogo esu sibo asiwaju ogun lalo ateyin ogun labo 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 gbamu gbamu ojo oro se damu koni eh sojoba inu e mi bi won ki se da oba toba awo oba ye to da de o ade la so mi wo we wu ko jo da oba orun alaye luwa ade ina la de toto oba I don't know your God, so I'm not going to release you. Ah, ta lo de apere niwaju ode apayan ku yan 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 epo ta lo ba ye niwaju oba orun ta lo je gbe na woju oga ogo julo oh my God para o lowo
Olorun Abrahamu, Olorun Isaki, Olorun Jacobu, Olorun gbogbo agbaye, kini wa eya Juda, igida agbara, igida ogo, igida ase. Hey, yes, yo. The river side of my end, the river. Hey, Farao. Ekbono. Talode akwirin, niwaju ode apayan, kuyanyan. Bina se lagbara to, gbogbo na jojo, o n teriba fun mi. Eja tutu to n fe gbogbo na sako, o n sako ase beyin. E ma tara wa je, baba ju baba lo. Farao. Olohun Omoluwa. Ara to so ni orun ti aye mi ti. Ah! O wa ni wi gbe ta ni Oluwa. O ni ta ni Oluwa. To wo bi yonda wo mo Israeli. Lati kuro ni le Egypt. Olorun so fun Mose wi pe so fun pe emi ni. So fun pe emi ni. O ya so fun pe emi ni. O ya lo so fun pe emi ni. Lots of pay, a oh, yeah, lots of pay, a lots of pay, a meaning. Ah, lots of pay, a meaning. Pony, lots of pay, a meaning. Oh, go on, little bit back for ya. I want one loss of bed. Oh, little bit back. That loss of poor man, your mother, you come. Oh, there I is your lord. Lots of pay, a meaning. Don't get me lots of pay, a meaning. Ebi ni. Odun meje erodu bibeli wipe o wa soro bi olorun egbo si olorun ne ki si olorun o olorun ti ani gogo le badu ipo re ko se yaju si ko se ta mole ko se rifin ko se kolu ko se gba loju abi asio o ba ye ye idin lo je fa erodu idin lo je erodu lori gbe baba mi o loba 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 so joba ilu yin ki se gba oba koba o ti gogo ba ye lo ero ya wa wo ba le wi le se o ero ya wa wo Olorun Isaki, Olorun Jacobu, Olorun Israeli, Olorun gbogbo agbaye. O muriri jade ninu airi, o lana ninu okun pupa, o lana ninu ajiju, o mu omi jade ninu apata. Ko si baba eni to le se, ko si baba eni to le se, ko si baba eni to le se o. Tori na, ah, e wa wo lori ogun to la ina koja. Ogun pìyà níwájú rẹ̀, bàbá ayérayé. Olorun tí ò lè kejì tó tó ọba. Ta la lè fi wé? Ta la lè fi wé o? Ẹ̀rù yẹn ta la lè fi wé? Ẹ̀rù rẹ̀ gbà ọ́. Nínú ọba. Ẹ̀rù rẹ̀ gbà mí o? Ẹ̀rù rẹ̀ ṣàkàwé olóko jùlọ. Ẹ̀rù rẹ̀ gbà mí. Èmi orí ìlàwé Jésù. Ẹ̀rù rẹ̀ gbà mí. Nínú ayé. Akawe rẹ o si lọrun o, wọ́n tó ọba. Tó. Ẹ̀rù rẹ̀ bà mí o. Ó ní ní ìwòye ọ̀la. Ní ìwòye ọ̀la. Ní bòde Samaria. Ní ìwòye ọ̀la. Ní ìwòye ọ̀la. Alágbára gíga. Ọ̀wọ́ yóò dọ̀pọ̀. Ní bòde Samaria. Ẹnìkan wá wípé bóyá torí ó mọ mathematics. Bóyá torí pé ó mọ accounts. Bóyá ó mọ bó ṣe ń lọ. Ní Hams of Affairs. Ó wá ní wípé. Báà tí ẹ̀ ṣí fèrè sí ọ̀run. Báwo ló ṣe bẹ́ẹ̀.
change your life here. Anyone? Oh, you want love, Baba? Me, you want love. I like that I did that in one more. Okay, now, Logan Matti, dear Logan, double draw, Logan, that do. Baba, I mean, I Logan, Bogum, me. I like that I did that. Allah Tony to go back by yellow. Yo, that's the end of it, don't you? Oh, you want love, Baba, me, you want love. Go back, Baba, oh, what is Satan, Baba? Yes, you want love. Oh, you know, oh, put your son, don't I need my dance? Oh, go, quiet. Gbogbo awon Jordani Obila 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 ni Obila ki Obila ni Obila ki Obila Ebe ori ni soke yen nuna asi gbe yin soke yin le pa ayeraye gbe oba ogogo wo ba aye awe eniyan yin wa ta ni oba ogogo oluwa to le oluwa to lagbara oluwa awon ogogun kini wa ya Juda agbe ku je mama raru Oso ni wu kai gbogbo esu singo egbe ori yin so ke gbogbo eyan nu ona ka si gbe yin soke gbogbo eyin le ku aye raye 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 ki oba ogogo wole wa ta lo ba ogo oluwa to le to lagbara ni o si daju na gbogbo dile jese ala na ofa na oluwa awon oluwa arugo la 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 eni ti okuri to sa oba oba oluwa oluwa ko ni wi pe okuri o sa yoda ni pada sayin oke nla ko bi agbo keke bi odo aguto ah wa ri wo ile ni waju oluwa ni waju olorun jacob ologo dido Heru je oba ye raye eh tala le fiwe ninu oba iwo na koriko tala le fiwe tala le fiwe ninu oba kesi kesi tala le shakawe ologo julo oba to to ebi ori akawe jesu ninu aye akawe ra o si lorun o toto oba toto Hallelujah! Hallelujah! Hallelujah!
ọ̀rọ̀ tó wá ò lọ́nà etí tó gbẹnu jáde ọlọ́run àṣẹ ọ̀kìkìrọ̀ mímọ́ mímọ́ o olórúkọ ẹgbàgbẹ́je ọba tó ti wà káyé tó wà kábíyèsí o let somebody shout hallelujah. Hallelujah. Láti January títí di December. Ọlọ́run àgbáyé you are mighty. Hallelujah. Ọlọ́run àgbáyé you are mighty. Ọba àwọn ọba olúwa àwọn olúwa you are mighty. Ó gbé ayẹrun òfin pílà sí you are mighty. Ṣé bí wọ́n lọ fojú àrùn ṣaṣọ bùra. Ọlọ́run àgbáyé ooo. Ọlọ́run àgbáyé ooo. Ẹ̀wà bá mi kí. Bàbá. Ẹ̀wà bá mi kí. Bàbá. It's a promise. For the Lord has been so faithful. Hallelujah. He has been so good to me. I will never be ungrateful to you, Father. I will never be ungrateful to you, Lord. I can never be ungrateful to you, Father. I will never be ungrateful to you, Lord. I can never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Lord. Okay. Baba, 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 you are the only.
Ijo maya o, ijo maya o, ijo ya, ijo ti ya o,
ijo Jesu o ijoya ani mo mo re oluwa ko ja ka jojo ijoya ijo ya mo re ja mo wa so pa o ijoya a ijo ti ya o ijo ti ya o ijoya ani gbe olugba la se beri o se beri je ki oluwa ori o je ko ri jo re o Oba ma jen so bi wu ke ni waju ifa never never. Ah! Tabi esi se beri o. Se beri. Eh! Bi mo se nfe gbe ra jo lo. Se beri. Bi mo se nfe gbe ra jo lo. Se beri. Bi mo se nyo ninu ile re. Se beri. Ani ba se lore ti ko ba dupe. Se beri. Awon lo lo ta to foni. Se beri yo ya bara more ya o bodupe se beri bi mo se nfe gbe ra jo lo se beri oluwa ku se o Oba joba lo, ije su me joba oluya. Toro ba
For Jesus Christ. Let's have our seat. Have your seat. So bad in your Lord Dada. One arm of one. Hallelujah. Amen. Within 2 minutes, we have this aspect of our administration that we must fulfill. That we quickly render now. As we are preparing for the end of the year, I don't know whether you are preparing to meet your God. The Bible says, the bridegroom is ready. And the bride also. I'm the bride of Jesus. Wife of Jesus. Yowa mumilo. Jesus, you are my Lord. Oh, mini, oh, mini, oh, Lord, mi o dare. You are my Lord. I ye it is done. I ye it is sha. I ye it is done. I ye it is sha. Shukman ilu kan wao. Nibiti ko si oru nibiti ko sekun mo Jesu yo wa mu wa lo sinu ogo ayeraye ninu ogo ani pekun Jesu yo wa mi lo oko
mini ore mini olowo ori mi o jare yo wa mi lo tori oja la wa na laye orun ni le wa ah oja la na lowo orun ni le wa oja la na lowo o se lo bo se nbo o na ja bo se n wole to n jade oja lo na bi le se n su ti le mo oja lo na oja la na lowo orun ni le wa ta le ni to lo si oja ti o ni pada sile ta le ni to lo sajo ti o ni ran si le mo ah oja la wa na laye orun ni le wa elomi bo se na oja ti e o paro mo belomi se na ja ti e o loko ti e don tun ya le belomi se na ja ti e o di bora bora elomi bo se na oja ti e o de tun mu ti ati siga bo se na oja ti e oju kokoro je o gbadun o elomi bo se na oja ti e o le yin odi odun meta ade ma wa church a ma gbadua ta ba ni praise the lord ani hallelujah ta ba ni ete ogun aye yin mole o na ate ogun mole ko mo pe elese gangan logun aye ara re eni ba n dese ogbogun ti ra re nitori elese la fi se fun oja la na lowo orun ni le wa ta le ni to lo si oja ti o ni pada sile ta le ni to lo sajo ti o ni ran ti le mo oja la na lowo orun ni le wa se orun wu o so fe lo ah orun wu mi o mo lo ilu awon ayan fe ah orun wu mi o mo lo baba lo lati lo ah orun wu mi o mo lo obada re ti lo ah orun wu mi o mo lo ibi ti awon baba lo ah orun wu mi o mo lo jesu lo pese aye sile o ah orun wu mi o mo lo se orun wu yin se fe lo ah orun wu mi o mo lo put your hands together for Jesus more grace more anointing thank you god bless you